Àwọn ọ̀rọ̀ tó fi pípè jọ ara wọn ṣùgbọ́n tí ó ní ìtumọ̀ tó yàtọ̀. Ọ̀rọ̀, ọ̀rọ̀, dòdò, ọ̀rọ̀, ọ̀rọ̀, dòdò, ọ̀rọ̀. Eléyìí ni olóyìnbó ń pè ní word. Ọ̀rọ̀, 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 rédò, ọ̀rọ̀, ọ̀rọ̀, rédò, ọ̀rọ̀. Eléyìí ni olóyìnbó ń pè ní wealth. Ẹ ṣé púpọ̀ tí ẹ̀ ń wò wá. Ẹ ṣé púpọ̀.